بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته على يترى عمدة الأحكام حديث 31 تسدي دي 2 ذو القعدة 1441 هجرة تسدي دي 23 يون 2020 إوى جنابة عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم لقيه في بعض طريق المدينة وهو جنب فانخنست منه فذهب فاغتسل ثم جاء فقال أين كنت يا أبا هريرة؟ قال كنت جنبا فكرهت أن أجالسك وأنا على غير طهارة فقال سبحان الله إن المؤمن لا ينجس رواه البخاري ومسلم أبو هريرة ike olohun olohun ko ma ba oni anabi sallallahu alaihi wasallam pade o ni oju ona madina asiko gba to hun ra nabi ngba won o ni ohun ti wewe janaba tin be lara hun ohun wa disappear ohun ohun rara farapa man ka nabi ma ba fi ko ma ba fi pade anabi tori apale pe pelu we tai ti wewe janaba ni ko wa gbe ara bayi pade anabi ohun sa lo ohun lo we lẹ́yìn ìgbà wọn padà wá bá nẹ́bì anẹ́bì wá sọ fún pé aina kúnta ya aba òrẹ́rọ̀ ìbọlọ́wà òun ni kúntù júnùbà òun ní wẹ̀ jẹ̀nàbà látún wò tí wẹ̀ ni fàkàrí tó á ní ojú alisa mọ́dẹ̀ kọ̀ kó se pé ń jòkó tì ọ́ láì jẹ́ pé bóyá mo ti wẹ̀ wà á na anẹ́bì wá ní subhanallah mímọ́ fọlọ́wọn ọba inali mọ́mìnà láyẹnjus ẹni tó bá jẹ́ mọ́mìnì ke mimi ni olugbagbo e olugbagbo ododo ke di egbin iyen le mama lara pelu boya o ti to ke ti ta boya o ni janaba la ameyi won wa so di pe mumini be iyo leto lati ba joko inu ta mun la tar hadithi ini pe jawazu mujalasati li junub oto ke ni ti o ba ni janaba la ka ba joko ko ba kankan je lara wa ko si ba kankan je lara ti e na bákanáà anali junuba la yẹni jusu bili janaba ti li anali mọ́mìnà tọ́hìr ẹni tó níwẹ̀ ilá ìwẹ̀ janaba yìí la owó ni wẹ̀ tí ọkùnrin máa ń wẹ̀ àtòbìnrin ọkùnrin máa ń wẹ̀ tóbìnrin náà sì máa ń wẹ̀ tí wọ́n bá lájọṣepọ̀ tán àbí ẹni tó bá sùn torí pé nǹkan dà bọ́yọ́ lálàá ni àbí kò lálàá ni ó sàrí pábẹ̀ ohun tuntun nígbà tó jí tó bá pé sperm ti jáde irú ẹni báyìí yóò wẹ̀ náà so ìwẹ̀ yìí wá ní kò sọ olùgbàgbọ́ òdodo di ẹni tí yóò má téèyàn gbọ́dọ̀ jókòtì àbí téèyàn gbọ́dọ̀ bá sọ̀rọ̀ nínú tá a tórí mú níbi hadith ni pé jawazu ta'khiri al-ghusli min al-janaba ìwẹ̀ yìí kò pọn dandan kó jẹ́ pé bí èèyàn bá ti ń sọ̀kalẹ̀ látẹrú òkè náà ni kí a máa gba inú tọ́lẹ́tì lọ lá kìí ṣe pé bóyá túláì kìí ṣe pé immediately àmọ́ kí èèyàn gbìyànjú kí irun míì tó dé kó ṣe pé ìyẹn wẹ̀wẹ̀ yìí bákan náà ta'zimu sahabati ni nabi sallallahu alayhi wa sallam àwọn òjì àwọn sahabati kan tó yẹ pé wọ́n máa ń pa nabi lé púpọ̀ ìpínlẹ̀ yìí ló fa tàbí òrẹ́rà tó fi sá pamá tí òfin fẹ́ pàdé ànábì pé a ti wá gbóde di ànábì ọlọ́run òun ni kí òun wá lọ pàdé pẹ̀lú ìṣesí tó ń wá yìí bákan náà gbólóhùn subhanallah òun ló jẹ́ kí mùsùlùmí máa wí nígbà tí ó bá rí tí ó bá ṣe lè mà ká gbìyànjú gbogbo àwa mùsùlùmí ẹja ṣe súnà ẹdákun gbogbo kárí nǹkan tí ó bà wá ní tó bà wá lẹ́rù ẹlòmíì bí nǹkan bá bà á lẹ́rù tí ó kọ́kọ́ ni pé yasheikh sheikh wo ló ń pè sheikh tó yẹ pé tídàmú bá bá òun náà kò sẹ́nì kankan tóun náà pè tayọ ọlọ́run ọba ẹni má jà pé sheikh kankan kọ́dọ̀ orí ìyá mi ẹ má jà pé orí ìyá mi o orí bàbá mi o àti ìyá àti bàbá kò sẹ́nì kankan tó lè láwọn tó lè táwọn àwọn gò lè lára wọn tádàwọ̀ bá dé ẹ jẹ́ ká kọ́sọ èso náà nẹ́bì bí nǹkan tá a bá rí tó bá ṣe wá lè mọ̀ àbí tó bá rí tá a bá rí tó bá ṣe wá lé tó bá ṣe wá ní tó bá bà wá lẹ́rù ọkọ̀ ọlọ́run ló jẹ́ ká wí pé subhanallah gẹ́gẹ́ bó ṣe wà níbi hadith mi tí anabi sallallahu alayhi wa sallam tó jìde lóru níjọ kan tí sáré dìde tí sọ pé subhanallah ohun tó jẹ́ kí mùsùlùmí máa wí nù kìí ṣe pé bóyá kí èèyàn wá ti ọ̀fọ̀ ọ̀bẹ nù ìbéèrè wá nì ǹjẹ́ sótọ́ fún ẹni tó níwẹ̀ yìí la tí ètí wẹ̀ sótọ́ fúnra ẹni bẹ́ẹ̀ ìwẹ̀ janaba yìí kó tọ̀hún jẹun àbí kó mu àbí kó sùn gan láì tí wẹ̀
لا يجب الغسل من الجنابة عند الأكل أو الشرب أو النوم. Kokwa dada ko se pe eyan wewe yi ko so eyan gba ti eyan ba fe jeun abi eyan ba fe mu abi eyan ba fe sun kokwa dada wa innama yusannu lahul wudu idha arada al akla aw ashriba aw an-nawm amanu sunna nabi o ni kiyan san wala ti eyan ba fe sin kan nu awon kan idha eyan fe jeun ni abi eyan fe mu ni imomi ni abi eyan fe sun ni to si niwe yi la ko gbianju ko se pe o san wala koto di pe yo se awon kaye ki wa le ri eri ni hadith Aisha ta radiyallahu anha tuni anna nabiyya sallallahu alayhi wa sallama kana idha arada an yakula aw yanama tawaddaa ta'ni wa huwa junub sahihu sunani abi daud ya wa nabi wa muhammad sallallahu alayhi wa sallama sayyidatuna Aisha radiyallahu anha kola nabi je nikan to se pe to ba fe jeun abo ba fe sun ni yo kokko si alwala to ba ni janaba anabi o se kini anabi o se alwala tin to ma si pe ni to je sunna anabi o ni pe be yan ba ni ruwe yi la to si fe je abo fe momi abo fe sun ko gbianju ko se alwala to ro se se ko se pe otutu mo nigba na so je se to ni di ko ma hit you mi abi ko ma take some times so ko gbianju lati se alwala wallahu a'lam. سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.